我马路里这个街，我马路里有来马，我马路里这个街，一秒我马路里这个街，一秒我马路里这个街。fun mi lola rin chi mi o mi ye ala body rin chi mi o mi ye o mi ye o ma la o rin chi mi o mi ye la mi la fun rin chi mi o mi ye oluwa fun ke rin chi mi o mi ye o mi ye ma la o re chi mi du o ro ma ise o a se mu lo ma wo re mi o ma ise o ni je se be kale oludo je ari bi le o iba je se be kale oludo je ari Elsa, Princess, Lucas, Olajope, Iyawo, High Priest, Adebola. Shelly,
peaceful gan ni se mo so mo je eni to so mo to je teacher oluko ni so oluko ni ti mo je yen mi je ko ba oko mo ji mi ko ba pa di rara mo ni akoko ti mo ni fun oko mi mo je ni akoko ti mo ni fun àtìkọ́ mọ̀. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo kọ́kọ́ lọ ní United School ní Ìjìdòwú ẹ̀rọ sọ̀tọ̀ ìdẹ̀mí ọdún ìsìn ní Ìjìdòwú bí àwọ̀ United School náà kò lórí àwọn ìgbèríko ní Fọ́dà ìṣẹ̀lẹ̀ sílẹ̀ wọ́n ti lè ní United School. Ibẹ̀ ni mo lọ, mo jáde mo lọ ní ibẹ̀ ní 1956 tí mo gba mo jáde níbẹ̀. Lẹ́yìn tí mo jáde níbẹ̀, mo lọ sí modern school, girls modern school ní ọ̀wọ̀ gbọ́ngbọ́n. Ibẹ̀ ni mo lọ, mo lo 4 years níbẹ̀. So mo wá jáde, ìgbà tí mo jáde níbẹ̀, mo lọ sí ìgbà tí mo jáde, mo sì jẹ́ fún ìgbà tí mo wá lọ sí National Teacher Training College. Ìgbà tí mo jáde ní National Teacher College. Bí Ọlọ́run ṣe pa ẹ́ mọ́, ó ṣe pa ẹ́ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. Ìgbà tí mo wà ní school, ní Nursing School, ní Yàbá, mainland school, ní Yàbá, mo lo ọdún 18 years lẹ́kùnkúnlógún, mo lò lọ. So mo gba ẹ̀yìn ẹ̀yẹ. The best school in mainland, mo gba ẹ̀yìn ẹ̀yẹ. Ẹ̀ẹ̀mejì ni mo gba ẹ̀mí ẹ̀yẹ ní Nursing School. Ìrírí ayé ni pé àwọn ilé ayé yìí tó bá ti ń ṣe dáadáa kí èèyàn máa ṣe dáadáa ni torí èrè ẹ̀ ń bọ̀. Nígbà tí ìrírí ayé tí mo mọ̀ pé kí èèyàn bá ń ṣe dáadáa o, kó máa fi iṣẹ́ ẹ̀ ṣe nílẹ̀ o, ó ṣe nǹkan tó yẹ kó ṣe. Bí mo ṣe jẹ́ onítòhún tí mò ń rajà tí mo ń ta káàkiri school sí káàkiri ìjẹ́kọ̀ọ́ oge ni wọ́n ti fún mi ní ẹ̀mí rẹ̀. Nǹkan téèyàn bá ti ń ṣe kó máa ṣe rẹ̀ ìgbà tó jẹ́ pé a rìtáyà a fẹ́ gba látìtì ìgbà tó wọ́n láti gbà pé ká wá gbà ó ṣẹ̀kì ìgbà tí mo dédé báyìí wọ́n pè wá. Orúkọ mi ò yìí torí Adébọ́lá ni a fi lè fẹ́ wọ́n ṣe ní ká wá gbà. So wọ́n tètè pè mí. Bí wọ́n ṣe pè mí báyìí wọ́n ní Mrs. Adébọ́lá, mo dìde dúró báyìí. Wọ́n wá ní Page sí orúwájú orúkọ mi ní ìjẹ́. Kí ló jẹ́ pé mi ò lè gbowó mi tí wọ́n ti sanwó fún mi ní èyí bá a ṣe kò sí mi. Títí a fi kù sí tí ọkọ mi bá mi àti Dr. Omafabi pé wọ́n bá mi rìn yí títí. So ìgbà tí ó wá di bí ọdún kan àbọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí pé mi ò gbowó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sanwó rẹpẹtẹ owó táwọn ọ̀gá mi gbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá san fún 1.99. Wọ́n sọ fún mi. So inú mi wá tètè wá dùn ẹni tó bá ń ṣiṣẹ́. Mo ti bínú pé ẹni tó jẹ́ pé táwọn tíṣà sí bá wọ́n bá gbọ́ sí kìkì èmi ò bá wọn ṣe. Wọ́n sọ fún mi pé ìwọ yìí oníṣẹ́ ìwọ. Lábájókòó pé a ṣe sí downside, èmi ò sí downside. Àwọn ọmọ mi máa kọ mi. Àwọn tíṣà kan bá ti débi ẹ kúrò lọ́dọ̀ mi síta dé kọ́lá o. Oníṣẹ́ ni o, ẹ má fara oníṣẹ́ ni o, ìdáhùn ló.
so le ti wa je ki mo pe se ni ba ti sise to lu ai ba sise lo dai bu pe ile e bo lo la ko ti mo fowo ni ti si o ti ko ni bi olorun se pa e mo o se pa e mo I se mi mo se ko ti mo ri ko ni pe baba mi o je orisu so o ma nko wa iru bi mo se wa yisi ni o le dede lo si church ni ma address bayi si ile wa nbe ni pe wa baba mi a pe ni pada ni omo nba o ki friends ile mo se ma address ma yo baba mi je o ko mi bi mo se ma we de ni ori si si aso lo ma da ni ko ko ni se yo se di dress ke ko wu ni ke yo dress ara e ko ma ti daka daka bi o ma la e ni la ti baba mi o ko mi ni ya mi o ma so fun mi pe iwo omo yi ayo ni bayi o ko bi mo se wa yi o ko le ma lo be yin o ni baba mi ti mo mi le o ti o ti ti kon lo fun o ra fun ko se je oni tun so baba ya mi a da bi mi to en ti ni pe la bi mo se se yi a ma o mi ni ma ni lo le je le je ga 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 o ni ko ma ri be o ti e ma ko ni mo pe oni je se be kale olodo je aridi iba je se ba e kale olodo je aridi ama ko ni olodo je eyan omo to so je pe mo ti ke to ni gbogbo nkan tan ma ko ni olodo je oni ko le ri be o ki sora mi o pe di baba se se si mi o ki ma gbe gbe de ile oko ti ma ma fe o ki mo ti mo se ma ma se o po yin loro baba ya mi o de n so fun mi pe ti ba fe oko ki mo oko ti ma fe ki wa ji ki ma gbe de be si ori okunrin kan ki ni a ni ti lu okunrin to je pe o ni okunrin o ma n tan mi ọ̀rọ̀ ìyànjú ọ̀rọ̀ àgbà láti ara ìlú àwọn ọmọdé ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àgbàlagbà ọmọdé ó gbọ́dọ̀ ṣe nǹkan tí bàbá àti ìyá bá ní kó ṣe kó ló tì í bọ́ wọn bọ́ọ̀rọ̀ sí bàbá àti ìyá ẹlẹ́rìí káyé ẹ kó ba lè dá lẹ́yìn ìlà mo tún ní ọ̀rọ̀ ìyànjú ni pé àwọn ọmọ tẹ bá bí kẹ kọ́ wọn kì í ṣe pé kẹ ní wọ́n ti lọ sí secondary school àti kọ̀ọ̀kan pé ó ti tó síbẹ̀ sound education kẹ fún àwọn ọmọ yín ọ̀pẹ ẹ̀kọ́ tó yè kóróró kẹ fi kọ́ àwọn ọmọ yín lórí ẹni tó bá ní ẹ̀kọ́ tó yè kóró wọ́n lè ní kó tó máa balẹ̀ tàbí kó tó máa ṣiṣẹ́ ẹni tó ní qualification doctor sí wọ́n lè ní kó máa balẹ̀. bí ọlọ́run ṣe pa ẹ́ mọ́ ó ṣe pa ẹ́ mọ́ kì í ṣe mí mọ́ ṣe rẹ̀ you are the living God oh is there no one like you. àwọn àṣeyọrí tí mo mọ̀ pé mo ṣe ń pé àwọn ọmọ mi kì wọ́n ṣe rí mo kọ́ ọmọ débi tán lè máa fọwọ́ sàyà pé ìyá mi ló ṣe mo fún wọn lẹ́kọ̀ọ́ àwọn ni mo dojúkọ ló jẹ́ pé okùnrin ń ṣiṣẹ́ àṣekárakára àti kí n tajà àti kí n ṣe gbogbo àwọn ni mo fi tọ́ tí àwọn ọmọ náà tí wọ́n dẹ̀ ní láàrín wọ́n dẹ̀ ń tọ́jú nísìnyí àṣeyọrí kan nìyẹn. Gbogbo àwọn tí mo tún ṣe ni pé ní àwọn
àbúrò mi náà wọ́n ti kán ti tọ́jú mi náà èmi náà tún ń ti ìgbà tí mo lè ṣe fún wọn àwọn náà àwọn ló ń tọ́jú mi láti èmi èrè tí mo rí ìgbà náà ni àwọn ló ń tọ́jú mi tèmi lè ṣe wọ́n ti fún mi ní gbogbo nǹkan tí mo bá fẹ́ ọjọ́ ìlú mi 1936 ni wọ́n bí mi mo rí ọrẹ ọ̀fẹ́ yẹn gbà tó jẹ́ pé ọlọ́run fún mi ní irun ní àlàáfíà tí lè ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe bí mo ṣe yọrí ní àsìkò ọjọ́ ìsinmi mi mo fi ń gbàdúrà fún àwọn obìnrin mi àtàwọn àbúrò mi tí wọ́n tọ́jú mi tí mo fi lè wà láyé di ọjọ́ èmi torí kì í ṣe ọjọ́ kékeré mi àwọn ló ń tọ́jú mi tó jẹ́ pé mo lè fi wà láyé láàyè báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí Ọlọ́run ṣe pa ẹ́ mọ́, ó ṣe pa ẹ́ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. You are the living God, oh, is there no one like you? Ọjọ́ tí inú mi dùn jùlọ ni ọjọ́ méjì. Ọjọ́ tó ọmọ mi fẹ́ gbọ́n ni Fúnkẹ́ Adébọlá. Ọjọ́ tó gbé ìrìn àjò níṣàn tó lọ sí yunifásitì. Lásù Lagos State University. Inú mi ti dùdù tí mo sọ tí bàbá ẹ̀ tẹ̀ sọ pé kò sí nǹkan tó lè ṣe nìkan òkèèrè kan òun kan lọ́wọ́ ni tí mo wá rí tó gé ìrìn àjò ìṣàn sí Lásù. Inú mi ti dùdù tó jẹ́ pé mi ti ẹ̀ mọ̀ bí mo ṣe lè ṣe lọ́jọ́ yẹn. Mo wá ẹni tá a rò pé kò lè gbàgbọ́ ló kọ́ lé alárin wá bẹ̀rẹ̀ sí ìlú kàkẹ́. Ọjọ́ kejì ìdúró mi tún ti fi dùdù mi ọjọ́ tí ìgbà tí wọ́n kan sanwó gáàtùtì mi gáàtùtì mi fún mi tí wọ́n dẹ̀ wá san at last tí mo dẹ̀ wá gbowó rẹpẹtẹ tí mo fi kọ́lé tí mo fi ṣe gbogbo ẹ̀ inú mi dùdù gan-an tó jẹ́ pé èmi ò mọ̀ pé mo lè tún ṣe gbogbo àwọn nǹkan tí mo ṣe kú lọ. So ọjọ́ tó bà mí nínú jẹ́ pátákó tí tó bà mí nínú jẹ́ gan-an ni pé ọjọ́ tí wọ́n fi mí bí a tún ti rí mi jẹ́ pé àṣeyọrí iṣẹ́ ni mo ṣe wọ́n ti sanwó fún mi. Ó dùn mí tó jẹ́ pé mo jáde mo dúró báyìí mo bá jáde mọ́ ìdílé àti mo dúró sí i. Gbogbo èèyàn ló mú mi dání pé mo fẹ́ para mi ni àbúrò. Data àdìyẹ̀wò àdìyẹ̀ ọjọ́ kejì ni ìgbà tí ìyá mi kú. Mo wà lẹ́kọ̀ọ́ so ìyá yẹn ò sì tètè tẹ́lẹ̀. Mo dédé gbọ́ pé ìyá mi kú. Kàtà bí a Peter Gidi Muslim làwọn ìyá mi Muslim ni bàbá mi Muslim ni ìyá mi. So ìgbà tí mo kí múra tí mo sáré mo ṣe gbogbo ẹ̀ kí n tó délé mo ti sì yà mí. Mo wá débi ògiri báyìí tí mo rí pé ibi tí wọ́n sì yà mí mo wá débi ògiri báyìí mo gbárí mo gbárí mo báyìí. Mo ké mo sunkún mo sùn ó dùn mí gan jẹ́ pé kí n sọ ẹni sọ. Bí Ọlọ́run ṣe pa ẹ́ mọ́, ó ṣe pa ẹ́ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. Àwọn ọkọ̀ tí mo fẹ́ràn jùlọ nínú ìwà ìrìn kí èèyàn má purọ́. Àwọn àbúrò mi wọ́n mọ̀ mí. Bí ìfẹ́ rọ́ irọ́ wọ́n ní irọ́ ni wọ́n ní irọ́ ni ìrìn. Irọ́ òun ló fi wọ́n bá kà á ní ìwé mi. Wọ́n ní irọ́ ni ẹ̀ṣẹ̀ tó ju ẹ̀ṣẹ̀ lọ ní ìwé mi. Bí ìfẹ́ kí èèyàn rọ́ fún mi. Mi ìdẹ̀ fẹ́ kí ìyàn kó jẹ àgbàdìbà kéèrè. Wọ́n ní kan pàdé mi wọ́n lọ pàdé mi kó ti dé ìlú òyìnbó kó lòun wà níbi ìfẹ́. Mo fẹ́ràn láyé àtijọ́. Mo fẹ́ràn kí n máa jẹ iyán àjọbẹ̀fọ́ lójijì máa dín báyìí lórí àwọn ọkọ mi.
àwọn ọ̀rẹ́ ọkọ mi tó bá ti fẹ́ ṣe ìpàdé wọ́n wá pè mí kí wá ṣẹ́gun mi torí wọ́n máa wá sọ́dọ̀ mi wá jẹun wọ́n wá pè mí pé ọmọ fúnkẹ́ ló máa bá wọn sí ilẹ̀ yìí á di bẹ́ẹ̀ mo fẹ́ràn ẹ̀fọ́ àti ẹ̀fọ́ ẹ̀gúsí kìkì àti ìyàn láyé ìsìn ìsìn èmi ò jẹun púpọ̀ mọ́ torí àgbà ti dé nǹkan tí mò ń jẹ sí ẹwà ẹwà ni wọn fẹràn ìsìn tí wọn máa ń jẹ nínú bíbí ọdún mẹjọ sẹyìn kí n fẹnu kan àwọn mílíà sí kí n fẹnu kan mẹjọ sẹyìn tí òun ìfẹnu kí o mú tí kí o mílíà sí láti rí ọdún ilé tí a sì kí n fẹnu omi àti omi omi máa gbà mí tí n bá wà níbi tí mo ti rí ní omi tó wù mí máa bí omi yẹn máa bọ́ ẹ̀ máa ní mo nífẹ̀ẹ́ sí aṣọ gan irú aṣọ aṣọ golden rose ló jẹ́ aṣọ gold mo nífẹ̀ẹ́ sí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí kéèyàn kó máa múra kéèyàn múra kó múra kékeré kó kọ́ ọmọ pé ọmọ ọba nílé àbí ọmọ ọkàn tó ní mímì tó fi múra yìí ó múra jákàjàkà àbí kó múra mo fẹ́ràn kí n máa múra ọkọ mi tiẹ̀ rí máàkì tó bá ti níbi tá à ń lọ tá bá ti jọ ń lọ tó bá ti rí ọ̀rẹ́ mi this is my wife a ní yes sir I know sir ó bá lọ sí ọ̀gá ọ̀rẹ́ yẹn bá lọ máa dá tí kí ló ṣe ètò ìtẹ́nà tó mọ̀ pé mò ń kó òun lórí so mo láìkí kí èèyàn máa múra bàbá mi ti tọ́ mi máa kí èèyàn máa múra ọmọ níwájú. Bí Ọlọ́run ṣe pa ẹ́ mọ́, ó ṣe pa ẹ́ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún àwọn ẹbí àdárà mi pé wọ́n máa sin ọlọ́run wọ́n máa fọ ọlọ́run sílẹ̀ wọ́n ní ìgbàgbọ́ ìgbàgbọ́ ní gbogbo kan lọ kọ́ máa sin ọlọ́run méjì kó sì kó lọ sí ọ̀dọ̀ babaláwo kó tún lọ sí ọ̀dọ̀ olóyìnjà ìyẹn ò bọ́ sí mo fẹ́ kí wọ́n jẹ́ onígbàgbọ́ tó mọ ọlọ́run kọ́ rẹ̀ máa sin ọlọ́run kọ́ máa sin ojúṣe wọn kọ́ jẹ́ àwọn kan nínú àwọn olùṣọ́ àwùjọ ilé ọlọ́run kọ́ máa sin ọlọ́run kọ́ máa gbàgbé nǹkan tọ́lọ́run ṣe sí wọn kọ́ máa fi rántí ní àsìkò yìí mo wá fẹ̀sùn ní gbàdúrà fún àwọn olùwé túnkẹ́ gbẹ̀ngà kẹ́mi kí ọlọ́run kó bá mi tọ́jú wọn wọ́n jọmọ rere bíi ti sámúẹ́lì àtàwọn ọmọ ọmọ mi wọ́n jọmọ rere bíi ti sámúẹ́lì wọ́n yọ ní ìbẹ̀rù ọlọ́run wọ́n máa gbàgbé ọlọ́run wọ́n ní ìbẹ̀rù ọlọ́run wọ́n máa ṣe tọlọ́run mo wá fẹ́lẹ́ gbàdúrà gbàdúrà ni mo fẹ́ wọ́n máa gbàdúrà lọ́sàn-án àti gbogbo mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nǹkan nínú àwọn ọmọ mi sì ìyá àdúrà ni wọ́n kì í so mo fẹ́ àdúrà yẹn wọ́n máa gbàdúrà kó máa ṣe ti ìwọ̀n tọ́lọ́run fẹ́. Bí Ọlọ́run ṣe pa ẹ́ mọ́, ó ṣe pa ẹ́ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. You are the living God, is there no one like you? Orúkọ mi ni Princess Prophetess Olúfúnkẹ́ Bọ́lájì ekè ìyá ọba èmi ní àkọ́bí màmá tí í ṣe mọ́mì mi Mrs. Princess Dorcas Olájọpé aya dájì mi Prince Thomas Ọlájídé Adébọlá.
ohun tí mo lè sọ nípa màmá mi pọ̀ gan ni ṣùgbọ́n màá rọra mu ní ṣókí torí àkókò wa. Mọ́mì mi jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ní sùúrù gan-an. Bàtà wà lọ́mọdé wọn ń jà báyàn jà. Ó ṣe jẹ́ pé ilé lérò nọmba 2 Queen Street ìyáàbá ẹgbẹ̀dọ̀ mílò la gbé ní kékeré. Tó jẹ́ pé supermarket wọ́n ta ìjẹkújẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Mọ́mì mi jẹ́ èèyàn tó jẹ́ pé disciplinarian ni wọ́n bọ̀. Dádì mi wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé àwọn náà tíchà ni wọ́n tíchà ni màmá mi tíchà ni dádì mi. So ẹ lè rí irú touch of discipline tí wọ́n máa wà nínú ilé yẹn. Wọn ò fi discipline ṣeré rárá. Lẹ́yìn náà màmá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń ṣọ́ gbogbo nǹkan. Nísìnyí bàtà wà kékeré dádì wa láìka ti máa ra chocolate ìjẹkújẹ náà. Mọ́mí mi á ní eyé jẹjẹkújẹ. Ẹyé ìjọba yín tún ti lọ ra jẹkújẹ fún Indomino stores. Ẹyé jẹjẹkújẹ jẹkújẹ títí dẹba ṣe ń sọ̀rọ̀ yìí health ìyàn. Ẹ má jẹ yọ̀, ẹ má jẹ pòjù. Ṣe mọ̀ yàn tó jẹ́ pé ó máa ma wà after well-being àwọn ọmọ ẹ̀. Another good thing about my mother is that wọ́n like ìwé. Kíyàn lọ sí school ó jẹ́ number one thing wọn. Bí ṣe ti dàgbà tó yìí. Mo lọ ṣe diploma kan gbà kan. Mo ní mọ́mì ẹ̀yìn lẹ máa sanwó ẹ̀ o. Wọn ọ̀tẹ̀ pátí ti sẹ́ẹ̀dẹ́wó sí mi pé mo ní mò ń ṣe. Torí mo lọ sí diploma school yẹn báyìí. Kò sí nǹkan tí mo lè bèrè lọ́wọ́ wọn tí wọn ò ní fún mi. Bí Ọlọ́run ṣe pa ẹ mọ́, ó ṣe pa ẹ mọ́, kì í ṣe bíbọ̀ ṣe rẹ̀. You are the living God, oh, is there no one like you? Nǹkan tí inú àwọn ju first time tí inú àwọn máa dùn jù láyé yìí ni ìgbà tí mo gain admission sí Lagos State University Ọjọ́ Lagos State. Inú àwọn dùn gan, so wọn ò fẹ́ education ṣeré. Ohun tí mo ṣẹ́rì jùlọ tèmi náà dẹ̀ mọlé lórí ni akitiyan wọn pé kí ọmọ kàwé. Ládùúgbò yìí náà àwọn ọmọ program tó fi ń fún àwọn èèyàn ní admission diploma o. Ẹ lọ bá máa nǹkan ní Radio Lagos o. Ó ń gba àwọn èèyàn sí school o. Bí èèyàn lọ jẹ́jẹ́ àìmọye ọmọ tó jẹ́ pé ìpàṣẹ wọn náà fi lọ sí school ní ìlú Mòwe yìí tán máa pa àwọn parents wọn yìí tí ò bá lówó mọ́mì máa kówó lẹ̀ tí mo mọ̀ dáadáa. Wọ́n máa kówó lẹ̀ pé kọ́ṣà lọ sí school yẹ gọ́ngọ́ torí ọmọ méjì náà lèmi náà bí. So àwọn ọmọ mi ọkùnrin ni wọ́n Joshua ni first born mi, Akinzua, Samson ni second born mi. So èmi náà mo mọlé lórí gidigidi pé ọmọ gbọ́dọ̀ kàwé is a good legacy tó jẹ́ pé nǹkan tán fàwa náà nìyẹn. So wọ́n mo cherish yẹn nípa àwọn gan-an ni àti pé wọ́n láàánú. Títí tí bá ṣe ń sọ̀rọ̀ yìí wọn ò lè tí ẹ̀ fi wálẹ̀ lẹ́ẹ̀kan lásán pé tí tọ́ bá ti ń wò mí báyìí ló máa ní àkínú ṣẹlẹ̀ kò bá àjòwò ní nǹkan kíkan tó lè wù kó jẹ́ wọ́n máa lọ mu jáde ni. Anẹ́ka àkáǹtì àwọn kí làwọn fẹ́ fi ṣe ṣèbí nítorí tí yín náà ẹ lọ mówó ń bẹ̀ ẹ ṣáà wà òkè. Àwọn nǹkan tí mo rí nípa màmá tó jẹ́ pé mi ò lè gbàgbé wọn títí ayérayé. Nígbà tó bá dàgbàdàgbàdàgbà tó bá sì wà kọjá abi tẹ́lù ò ti ní bà wá. Màá sì máa rántí wọn gẹ́gẹ́ bí abiyamọ tó jẹ́ pé kò fọmọ ṣeré. Ọmọ ẹbí, ọmọ ará, ọmọ ẹ̀gbọ́n, ẹmọ àbúrò tó bá ti jí láàárọ̀ báyìí. Mo máa ń wò wọ́n ní nítorí láti bí 3 weeks nísìnyí mo wà níbí báyìí. Faustin wọ́n máa dárúkọ Florence o, Ọlábọ̀dé o, Démọ́lá o, Màgídé gbogbo kò sẹ́ni náà tí wọn ò ní dárúkọ. Àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ àbúrò wọn lẹ́yìn ọkàn kan náà wọ́n máa dárúkọ orúkọ gbogbo wọn. Ohun tí mo lè sọ ní àkókò ọjọ́ ọ̀bí wọn tí wọ́n ń ṣe tàdé tínú wá ń dùn sí ni pé kí wọ́n túbọ̀ kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó túbọ̀ lọ́ra ẹ̀mí wọn fún wa kọ́ má fàìsàn lùgbà. Kọ́ máa mọ bojì ẹnikẹ́ni àtọmọ ẹ̀gbọ́n máa àbúrò àwọn ọmọ tí wọ́n fúnrara wọn. Kọ́ máa káwọ́ lórí sunkún kí wọ́n dẹ̀ wà lálàáfíà. Màmá dìde wọlé àlejò ń bọ̀ kó má jẹ́ tiwọn. Olúwa túbọ̀ fún wọn lálàáfíà kọ́ tún ṣe 100 kọ́ tún ṣe jù bẹ́ẹ̀ lọ torí
ẹgbọn wọn náà pé 100 so wish mi ni fún wọn ni pé kọ ju 100 lọ. Bí Ọlọ́run ṣe pa ẹ mọ́, ó ṣe pa ẹ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. Ìbáwí tí mọ́mì mi ṣe fún mi tó fọ́nì jùlọ, ó fọ́nì kò tún fọ́nì nítorí pé lénìí ó jẹ́ ohun tó jẹ́ pé mi ò lè gbàgbé ni wípé nígbàtí mo wà mo ń fẹ́ ẹni tí mo bímọ àkọ́bí mi fún, mọ́mì mi dìdí wá sí church wá sọ wípé àwọn ò fẹ́ kí n fẹ́ o tí gbogbo yọ̀ wò gbá màmá ni màá láìlé o, àwọn ò fẹ́ kó fẹ́ sẹ́ tó dẹ̀ wá jẹ́ pé àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ṣẹ́ mọ̀ mi náà máa fi sọ pé ọmọdé pé tọ́ bá báyàn wí ó yẹ kó máa gbọ́ ṣe mọ̀ àwọn òbí wa wọ́n ti tábá fẹ́ gbẹ́sẹ̀ wọ́n ti mọ ibi tá a lọ wọ́n ti mọ ibi tá a ti ń bọ̀ ìtorí ẹ̀ ìyẹn jẹ́ number one thing tó jẹ́ pé mi lè gbàgbé láéláé tó dẹ̀ pé ó bíi pé ìyàn ò gbọ́ngbà yẹn náà ti wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó tún wá jẹ́ ìtalára fún mi lénìí pé a ti bá dẹ̀ mọ̀ mi ìgbà ti gbọ́ sí i. Àwọn ohun tí mọ́mì mi fẹ́ràn jùlọ tí mo mọ̀ ni wípé wọ́n fẹ́ràn láti máa múra kán múra gègé kọ́lọ̀ gbogbo ẹ̀ máa ṣára wọn wọ́n dẹ̀ neat. Orin tí màmá fẹ́ràn jùlọ orin ọ̀wọ́ ni orí ẹ̀kọ́ pé mi ò bá làwọn aṣọ màá kọ́ níwọ̀n bá ṣókí àṣẹ mú lé ọmọ lọ́wọ́ rẹ̀ mi o ọ̀rọ̀ máa ṣe o àṣẹ mú lọ́mọ àwọ̀ rẹ̀ mi o. Bí Ọlọ́run ṣe pa ẹ mọ́, ó ṣe pa ẹ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. You are the living God, oh, is there no one like you? Màmá Dorcas Aya Adébọlá, àǹtí ni wọ́n jẹ́ fún mi, àbúrò ìyá mi ni wọ́n. Mo ti mọ̀ wọ́n láti ìgbà tí mo ti ń gbọ́njú tí mo ti lè dáyàn. Àwọn la máa ń rí pẹ̀lú màmá wa. Àwọn ni màmá kejì fún wa. Wọ́n sì ń ṣe bí màmá kejì fún wa nígbà gbogbo. Wọn ò jẹ́ fi wá sílẹ̀ o. Láti ìgbà tí mo ti gbọ́, wọn ò fi wá sílẹ̀ rárá. Wọ́n máa ń tẹ̀lé wa, wọ́n máa ń tọ́jú wa ni. Bí ọmọ tiwọn náà lọ ṣe ń ṣe wá kò sí yàtọ̀. Ìgbògbà ta tún ti dàgbà, ta ti lọ sílé ọmọ, wọn ò jẹ́ fi wá sílẹ̀. Mo rántí pé ìgbà tí mo ṣe ń ṣiṣẹ́ torí mo ti rìtáyà. Olórí nọ́ọ̀sì ni mí nídìí ara Balut, ibẹ̀ ni mo ti rìtáyà. Tí mo tiẹ̀ ti dàgbà, tí mo ti bí àwọn ọmọ tó wọ́n ṣe máa ń tẹ̀, wọ́n ṣe máa wá wa nìyí. Tọ́ bá dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa, wọn kì í wá lásán pé wọ́n nífẹ̀ẹ́. Wọ́n nífẹ̀ẹ́. Gidigidi látọkọ̀ wa ni kò ń ṣojú ayé. Bí Ọlọ́run ṣe pa ẹ mọ́, ó ṣe pa ẹ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. You are the living God, oh, is there no one like you? Ní àkókò yìí tí ń ṣe ọjọ́ ìbí wọn, kò gbàdúrà fún wọn pé bí ògo ti jẹ́ ti Ọlọ́run, kí Ọlọ́run túbọ̀ lọ́ra ẹ̀yìn wọn fún wa. Nínú àlàáfíà, kọjọ́ wọn kó pẹ́ di alẹ́, káyọ̀ wọn kún di alẹ́ lórúkọ Jésù, káyọ̀ wọn máa kún di alẹ́ o, títí wọ́n máa fi rí Jésù mú gbàdúrà, wọn ò ní rí bí. Bí Ọlọ́run ṣe pa ẹ mọ́, ó ṣe pa ẹ mọ́, kì í ṣe mí mọ́ ṣe rẹ̀. You are the living God, oh, is there no one like you? Orúkọ mi ni Ẹ̀dá Edward Biodun Akinbaloye. Mo jẹ́ chairman àwọn elders ní ìjọ ìràpadà tí ó wà ní Adesan Tampe ní Ògùn Province 18. Elder Princess Dorcas Aya Adébọlá jẹ́ kan nínú àwọn elders tó wà ní ìjọ ìràpadà tó jẹ́ pé mo ti jẹ́ alákòóso àwọn elders. Elder Princess Dorcas
lẹ́jọ́ pé aya Adébọlá jẹ́ ìkan nínú àwọn elders tí ó wà nínú ìjọ ìràpadà níbi tí mo ti jẹ́ alákòóso àwọn elders. Mo lè sọ pé elder Dorcas Ọlájọ pé aya Adébọlá jẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ olùfọkànsìn nínú ìjọ ìràpadà. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó kóyàn mọ́ra. Kò fi ṣe pé bóyá mo jẹ́ ọmọdé sí kẹ́ bó ṣe mú mi. Dádìwa ló máa ń pè mí. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó máa jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ìrẹ̀lẹ̀ fún àtọmọdé àtàgbà. Kẹ́bọ́dìwa rẹ̀ ṣe rí ní ìjọ torí ẹ̀nà ọ̀lẹ̀ náà fi súnmọ́ nígbà tí ọkọ kan ṣì wà láyé ni mo máa wá sí ọ̀dọ̀ wọn dáadáa tó jẹ́ pé mo máa wá kí wọn. Ìwà wọn sí àwọn ọmọdé àti àwọn ọmọ wọn pàápàá ó jẹ́ èyí tó jẹ́ pé èmi náà fi kọ́ ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo kọ́ lára wọn. Gẹ́gẹ́ mo ṣe mú àwọn ọmọ bẹ́ẹ̀ náà èmi náà ṣe mú àwọn ọmọ mi pé nínú tá a jọ máa fi ọ̀rọ̀ ju tó rọrọ̀ nígbà gbogbo. Ní àkókò ọjọ́ àjọyọ̀ ọjọ́ ìbí wọn yìí, àmọ̀ràn mi sí wọn ni pé Ọlọ́run máa dá ẹ̀mí wọn sí. Wọn ò ní ráre. Wọ́n máa jẹ́ tó jẹ́ pé nígbà tí Ọlọ́run bá máa pè wọ́n lọ sí ọ̀dọ̀ ẹ̀, ó máa jẹ́ ní ìrọ̀rùn. Kò ní jẹ́ ẹrù àgbéká fún àwọn ọmọ. Àwọn ọmọ náà tó yẹ̀yọ́ pé wọ́n rí wọn tó jẹ́ pé ni wọ́n máa ń dùn. Wọ́n ní rí wọn sá. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe fún àwọn èèyàn, ìtẹ́jú àwọn nǹkan fún àwọn ará ìta, kò sẹ́ńtẹ́ tó máa fẹ́ ṣe nǹkan ní ìjọ wa ńbẹ̀. Màmá máa mú gẹ́gẹ́ bí wàlú jẹ́ pé òun gan-an ló ń ṣe ìnáwó yẹn. Tó máa ra gift, tó máa ṣe gba, máa ṣe oríṣiríṣi nǹkan fún èèyàn. Tí o gẹ́ bó jẹ́ ṣe náà, Ọlọ́run máa sọ ó máa sọ padà fún un. Mọ́mì, ó ní ìmọ́tótó gan ni, kò fẹ́ ìdọ̀tí. Then, nílé ìgbà tí mò ń gbé lọ́dọ̀ wọn, kílẹ̀ tó mọ́ àti jí àti gbalẹ̀ bí gbogbo, òun náà ló dẹ̀ bá wọn dàgbà àti kí ni gbogbo ilé. Mọ́mì ò fẹ́ ìdọ̀tí rárá. Yàtọ̀ sí pé wọn ò fẹ́ ìdọ̀tí, ó jẹ́ gbọ́dọ̀ lọ lásìkò, kílẹ̀ tó mọ́ àti ṣe oúnjẹ, everybody á ti jẹun. Mọ́mì, kò sẹ́yìn tó lè wà lọ́dọ̀ ẹ̀ débi máa pa. Gbogbo èèyàn ó gbọ́dọ̀ jẹun. Tó bá dẹ̀ ti dé, ó yá o, ẹ wá jẹun. Mọ́mì jẹ́ èèyàn kan tó afíjú èèyàn ni wọ́n. Wọ́n fẹ́ káwọn máa múra, wọ́n dress very well. Kò sígbà tẹ bá máa rí wọn mímọ́ tó. Nípa tí màmá ń kó nínú ẹbí tí mo lè tọ́ka sí ni pé wọ́n fẹ́ kí gbogbo wa ká wà ní ìṣọ̀kan. Àtọmọ àti gbogbo ẹbí pé ká wà ní ìṣọ̀kan. Ká má ya ara wa, kò fẹ́ bẹ́ẹ̀. Ní àkókò àjọ mi, mọ́mì wà yìí, àdúrà mi ni fún wọn máa dálẹ́ fún wa. Wọ́n sì máa tọ́jú wa dálẹ́, wọ́n sì máa pè wa. Ẹ báwo lára ẹ, báwo ni gbogbo ẹ̀, wọ́n máa dálẹ́ fún wa lórúkọ Jésù.
àkókò ọjọ́ ìbí àwọn ọmọ mi grandma ni wípé ọ̀nà ọ̀jẹ̀ kí wọ́n pẹ́ fún wa a mọ̀ rí wọn bá àgbà wọn dalẹ̀ wọn ní mọ́jọ́ ọlọ́jọ́ lọ atẹ́gùn burúkú dẹ̀ ní fẹ́lù wọn wọn ní dárùkà fáwọn ọmọ wọn gbogbo bí àwọn ọmọ wọn bá kángun sí wọn bá láàánú pàdé bí wọn ṣe ń kó wa mọ́ra wọn ò mọlé wa wọn ò mọ̀nà wa ṣọ́ọ̀ṣì láti pàdé ọlọ́wọ́ àsan wọn lẹ́sàn-án rere. In the course of the wedding, I just pray that God will continue supporting her, continue being with her, continue making way for her. She will not really be tired at her old age like this. God will be with her to the end. Àkókò àjọyọ̀ ọjọ́ ìbí grandma ọ̀rọ̀ ìyọjú mi sí grandma ni wípé mo gbàdúrà fún wọn wípé lágbára ọlọ́run gbogbo ìtókù ọdún tán máa lù wọ́n nílùú nínú àìsàn lágbára ọlọ́run wọn ní fojú sunkún ọmọ wọ́n ṣe because dada kan ti ṣe sẹ́yìn ìrẹsẹ́ dada yẹn náà jẹ wọ́n dẹ̀ máa jẹ́ pé lágbára ọlọ́run. TV ọmọ ìlérí ẹ máa wo ẹ má yìí kúrò ní ibẹ̀ tọpẹ́ Alábí ló sọ bẹ́ẹ̀. Ọmọ ìlérí OITV. Ọ̀gbẹ̀lérí TV ló gbé tuntun jáde ẹ̀bọ̀n wa dùnmọ̀ pọ̀ ẹ̀rí pọ̀ ṣọ́ fẹ́fẹ́ TV broadcast ló tún lóríṣiríṣi èkó làwà àtàtì dábí àdùn ẹ̀rí pọ̀ ṣojú ìdítọ́lẹ̀ bárú YTV OYTV channel 23 ọmọ ìlérí TV the broadcasting of ọmọ ìlérí o international resources company limited ọmọ ìlérí TV ló gbé tuntun jáde ẹ̀bọ̀n wa dùnmọ̀ pọ̀ ẹ̀rí pọ̀ ṣọ́ fẹ́fẹ́ sẹ́mi broadcasting ètò lóríṣiríṣi èkó làwà àtàtì dábí ẹ̀dùn ọmọ ìlérí TV ìlérí lórí social media ìlérí youtube ìlérí facebook ìlérí.